10% ni mo bá ti dín pé 10% sọ fún wọn èmi ti bá onílé mo ti bá sọ̀rọ̀ ó ti jọ àtijọ́ àjọrò lórí owó ó ti ní kò sí ìyọnu 10 million ni káwọn náà gbà báwo fún wọn 10% tiwa dákun jẹ́ nǹkan padà mo lálejò báyìí dákun èyí ń dọ́dọ̀ ẹ̀ gẹ́rẹ́ láìpẹ́ yìí náà àgbo aṣọ. àgbo mi o àgbo kátikàti. ewu lawo kátikàti bí tí ọmọ ń ṣe báyìí. irọ́ àwo tẹ́lẹ̀ kíátíkà ní ìsinmi wa dà kọ́. bóyá lọ mọ̀ pé mi ti kọjá gbogbo dáadáa tó ń ṣe o. mo ti rí bẹ́ẹ̀. kò sáyè mọ́. ọ̀rọ̀ mílíọ̀nù jẹ́ ọ̀rọ̀ yẹn lérí àgbàlẹ̀ ilẹ̀ lẹ́ńtọ́ ọ̀rọ̀ mílíọ̀nù lé. kò lè yé ọ n bá tí ò sí kí ló dé. iṣẹ́ yìí pé o ẹ sọ mọ̀ pé mi náà sọ fún ọ pé iṣẹ́ kátikàti ò pé èmi náà mọ̀ bọ́ mú àwọn èèyàn wa mo ti wá rí èèyàn tó fẹ́ gbalé fi ní pé kí n mú wá sí ọ̀dọ̀ rẹ. ẹ pẹ̀lẹ́ ẹ ṣe o ẹ fẹ́ gbalé méjì máa pa lọ. kí á yóò làbọ̀ máa wọ́n yìí fọwọ́ ẹ̀ ń tẹ báyìí ẹ fẹ́ gbalé yàrá méjì lójú yàrá méjì lọ ni. ó ní ìdí tó jẹjẹ bẹ́ẹ̀. àbí flat. ìrọ̀lú máa pa lọ ní àwọn máa pa lọ ní ẹ̀fọ́. a ní 4 bedroom flat kan kò kàn sí tọ́lẹ̀tì ni. yàrá méjì. méjì ti tó ẹ̀ẹ́dá jòkó sọ̀rọ̀ mi kò sáyè tó tó báwọn ẹ mọ̀ bọ̀ àtà aṣọ ń ta ń yàn yín náà. àdàkúrò takuru. torí yàgò èmi ò mọ̀ pé iṣẹ́ kátikàti yìí èmi ò mọ̀ pé iṣẹ́ tí ó tó dàbà ò ní. àní ọmọ mọ kí ni ọmọ irú léwu lọmọkùnrin yìí. yàrá méjì ló fẹ́ tó sì gbogbo tó jẹ́ rúmọ̀ panu dákun wá rí tí ó wá jẹ́ nǹkan tí mo fẹ́ bẹ̀ wọ́n sílẹ̀ ni pé torí ọ̀ràn mi lọ́wọ́ o bó ṣe wà yìí owó ọ̀pọ̀ lọ́wọ́ rẹ̀ yóò máa sanwó díẹ̀ mo sì fẹ́ kọ́ bá ń gbà á gẹ́gẹ́ bá a ṣe jọ wà. mo bí àdàkóró èmi ò gba àwọn tí wọn gbogbo sẹ́tọ̀ ọmọ lọ́ọ̀ mú wá fún mi wàhálà ni mò ń bá dé láti jọ́ tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìdí tí bàbá yìí dákun má bínú jàre tiẹ̀ ìwọ òun ò tí ì mọ̀wọ́ èmi àti ẹ̀ àtijọ́ wà á ti ṣe díẹ̀ gbogbo tí màá mú wá fún mi aláburú ni kìí ṣe nǹkan fún yàn kó kéèyàn rí dùnú bẹ́ẹ̀ ìwọ lábúrò owó tí ò pé yẹn máa wá wó. mo sọ̀rọ̀ báwọn torí ẹ mọ́ra àròkàn máa ń fa ẹkún téèyàn sùn téèyàn lè dákẹ́ gbà. ẹ lè mọ sún. mo bẹ̀rẹ̀ mọ́ sunkún ojú mo fẹ́ kó ṣẹlẹ̀ ni pé ìyàn mi lọ́wọ́ ni. à ń sọ̀rọ̀ kí wọ́n sọ fún mi pé kí n mọ́ra àròkàn jáwèé ni. bá wà àròkàn tí wọ́n ṣe fún mi tó yẹ kí n jọ òjòkó ni à ń sọ fún mi pé kí n mọ́ra àròkàn. ó ṣe oúnjẹ àrẹ ọmọkùnrin yìí ohun tiẹ̀ tutù. nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yàrá méjì ló ló ń fẹ́. kí ló dé tọ̀ tẹ yàrá méjì ń tẹ̀wọ́ ní ńláńlá tó tóbi sọ gbà fúláàtì. sọ ṣé wọ́n sá ti gbà pé kọ́ sanwó díẹ̀. méjì náà ni mo fẹ́ ó dà àwọn múra tí tó tóbi ìwọ ń sọ pé ṣé ẹ̀sánwó lẹ́ẹ̀mejì ṣé ti kówó fún ọ pé kọ́ jẹ́wọ́ fún mi. kò ń tẹ kókó àbọ̀ kówó fún mi pé yóò máa san díẹ̀ ni. ẹ wo bí èmi ẹ ṣerú ẹ o bọ́ọ̀ bá sanwó díẹ̀ mo lè gba kọ́kọ́ lájì wá. bàbá kó lájì wá jẹ ọ ti sanwó káàtìkà mi ọba ti ṣèyí tán àmọ́ bá ti yàn yókù. ẹ tó wá rí tó wá sẹ́kùn bẹ́ẹ̀ ìyàwó tí ọ̀nà tí yóò tún gbà ràn mí lọ́wọ́ rẹ o torí bí ó ṣe wà yìí ó ní ṣòro kan ẹni ó ní àrùn kan ni mo sì ń tọ́jú ẹ̀ ó ti fẹ́ gbádùn gbogbo ìyànjú tí mò ń ṣe lórí ẹ̀ mo ti tiraka gan ó ti fẹ́ gbádùn bó ṣe wà yìí. sọrí n ti ń ṣe ni pé ń tọ̀ lé. irọ́ ni o. ibi tí mo ti wá ń tọ́jú rẹ̀ ni mo ti mọ̀ pé ń wálé tàbí sì lé ọ̀rẹ́ tí ń fún yàn nílé òfin ní kọ́kọ́ mọ̀ bọ̀ wá yóò rí lé. tẹ́lẹ̀ ní tọ̀lé. kò mọ ní tí wọ́n bá sùn nìkan kò sígbà tí wọ́n lè tọ̀ wọ́n fà kìí ṣépè fún yín ni tẹ́lẹ̀wá ni ẹ̀kọ́ kan ní tọ́ yín. ìdí tó já béèrè fún màpá torí nígbà tó bá tọ̀ sí yàrá tí yàrá bá kún yóò wá yí sí pálọ̀ tó bá wá tọ̀ sí pálọ̀ tí pálọ̀ náà bá kún tọ̀ tọ́lọ̀ ń bá ní ilé tó fún wa bá ní pásẹ́jì yọkàn bọ́ sọ́ọ̀dẹ̀ ni. nǹkan kún fẹ́ kan máa wẹ̀ nù. torí tí bá jọ gbé ẹ̀yìn pa fún ọ pé gbogbo ọgbọ́n bàbá dá bá jọ gbé ìjọba wọn ẹ̀ lọ́sẹ̀. ẹ ò ṣe dáadáa àmú náà sọ́ọ̀rí kò sí ìyọnu fi ilẹ̀ ibi tí ó gbà lọ lẹ́nu kò sí rúmọ̀ àpàlọ́ yẹn. ṣekú ṣe pé ilé rẹ tí wọ́n gẹ́gẹ́ gbé tẹ̀ wọ́n gbé ó gbà sí gbogbo àtàwọn kan wọ́n jọ mọ́ ẹ ó ti fẹ́ mi náà ni ó lẹ́nu ìgbà tó dọ́dọ̀ mi tí mò ń tọ́jú ẹ̀ ilé mi ti bọ̀ mọ́. ẹ̀yin mi ti dọ́dọ̀ rẹ̀ náà ti pẹ́ náà èmi ò wá lè gbarú eléyìí ò sílé àti pé n ò ráyè òsì lọ́rọ̀ mi yọ ọlọ́run ó bá yín wálé. ìtọ́jú rẹ̀ yóò gbádùn láìpẹ́ yìí. ó mọ̀ dé padà kí ló dé. ẹ̀yin ẹ̀ wá rí lébi tẹ́ ẹ tọ̀ sí ilé tá a fẹ́ fi ń bọ́lẹ̀ tọ̀ sí. gọ́tà ló yẹ yín o ibi tó yẹ kẹ́ ẹ mọ̀ sùnú o àgbàlagbà yín irú yín bíyàn kékeré gan tó dàgbà bá ń tọ̀ lé àmọ́ bí tọ̀ wọ́n ti mọ́ rí
a tó ń pè lẹ́yìn tẹ́ ẹ ga tẹ́ ẹ sí gbẹlẹ̀ báyìí tọ́ yí alágbálú. tọ́jú ẹ̀ kí ló dé. mo rò pé wọ́n. oníjẹ́ náà ló kú wọn ti bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ tán tí jọjọ́ gbádùn láìpẹ́ yìí. ẹgbẹ́ wọn ń tọ́jú yín. àwọn náà ló ń tọ́jú mi. àwọn òbí yín náà gbé yín fún wọn kán máa tọ́jú yín ni àbáwọn gangan náà rí yín kankan máa tọ́jú. díẹ̀ rẹ̀ mo máa ń tọ́. àníṣe àwọn òbí yín náà ni ẹ máa tọ́jú yín torí ẹni tí ń tọ́jú yín yóò yí. púpọ̀ díẹ̀ náà ni. ó tún ti fi kún tí ń sọ ọmọkùnrin yìí. díẹ̀. lẹ́ni tán ní tọ́jú atakóró èmi ò ráyè gbogbo òsì yìí o yóò dáa fún ọjà rẹ bàbá dáadáa èmi ò nílé onítọ̀. kí ló burú ni kí yàrá rẹ bàjẹ́ bí wọ́n lọ tọ́jú ẹ̀. tí wọ́n náà bá wà mí wálé sọ́ọ̀lì fi mú lélẹ̀. ẹni tí ń tọ̀ ọ́ lé tí a fẹ́ gbalé fún tí ò tún lówó ilé tó pé ẹ sì kí ẹni tí màrún tí ń ṣe èyí ni. òkun náà ṣe pèlè ọ èmi àti yín kọ bẹ́ẹ̀ bá pẹ́ tó kú èmi ń lọ èmi ò ráyè